pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Ó ní mo fi ń kí gbogbo wa pátá wípé ẹ káàbọ̀ sínú ọdún tuntun àti oṣù tuntun o. Mo wá ṣe ní ìwúre wípé ọdún tuntun èyí tá a mú yìí yóò tu gbogbo wa lára o. Ọdún yìí kò ní le koko mẹ́nìkọ̀ọ̀kan wa. Bí ọ̀gẹ̀dẹ̀ bá pọ́n, tinú rẹ̀ á sì dẹ̀. Ẹ̀rọ̀ mẹ̀nẹ̀ òun ni wọ́n ń dín ẹyin adìyẹ. Ẹ̀rọ̀ wọ̀ òun ni ti rinrin. Ẹ̀rọ̀ òun ni ti tẹ̀tẹ̀. Ẹ̀rọ̀ ni ti wọ̀rọ̀wọ́. Ewé kúpẹ̀rọ̀ kì í pẹ̀rọ̀ tiẹ̀ tì. Kí wọ́n bá wa pa èle kó dẹ̀rọ̀ pátápátá. Ibi tútù òun là á hègbín. Ara ó dẹ̀ wá sówó. Ara ó dẹ̀ wá sájé. Ara ó dẹ̀ wá síre gbogbo àtàìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀. Mo pe ajé fún gbogbo ẹni tó ń gbọ́ mi àti gbogbo ẹni tó ń wò mí. Bí àkàrà bá wọnú epo, a kíbò sí ajé ṣùrùṣù. Ajé yóò bá gbogbo wa gbélé lọ́dún yìí. Ire gbogbo kò ní wọ́n ẹnìkọ̀ọ̀kan wa o. A kì í bá igi rìn kó má rọ ni. A ó rí ìrọ̀rùn ajé. A ó rí ìrọ̀rùn ọmọ. A ó rí ìrọ̀rùn aya. Àtẹ́wọ́gbére kì í gbáre tiẹ̀ tì. Gbogbo wa oní òṣòríire lọ́dún yìí o. A ò ní rí jàǹbá. Jàǹbá ò sì ní ṣe wá. Ìwúre gbogbo wa òun ni yóò gbà o. Ibi rere òun là á kọ́lé ọlọ́jà sí. Ibi rere òun là á gbé ìdí àmúkà. Ibi rere òun là á tẹ ọmọ ọwọ́ sí. Ibi rere òun ni láti so lógúnlógún. Ibi rere òun ni ìròkò òun ló ti ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ibi rere làbíyáyá ti ń so àádọ́ta. Ibi rere òun là á gbé ọpọ́n ayò kà. Ibi rere lèégún gbé pidán. Bí àkùkọ adìyẹ bá kọ, a fi ọ̀nà ìlú a fi hàn àlejò. Gbogbo wa Olódùmarè yóò fi ọ̀nà ajé wa yóò fi hàn wá o. Olódùmarè yóò fi ire gbogbo yóò fi lé wa lọ́dún yìí. Èjì là á rágbe nígbó. Èjì òun là á rálùkò. Èjì òun lẹ̀yẹ léébí. Ìlọ́po ore òun lolódùmarè òun ni yóò ṣe fún gbogbo wa lọ́dún tuntun tá a mú yìí o. Kí ilé kó tu gbogbo wa lára. Kí ọ̀nà kó tù wá gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀. Tòjò tẹ̀rùn ilé olúwẹ̀rí kì í gbóná. Pèrègún kì í kánjú kú. Ká má kú ní rèwerèwe o. Ire gbogbo tí ń bẹ lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé kí ó fà kó bá wa fà wọ́n wá gẹrẹrẹ. Gẹrẹrẹ òun làgbẹ̀ òun ló ń wọ́tọ̀ ọkọ rẹ̀ lẹ́yìn gẹrẹrẹ. Kí ara ó tu onílé. Kí ara ó tu àlejò. Kí ara ó tu ọmọdé. Kí ara ó tu àgbàlagbà. Ànímọ́ ànímọ́ òun ni talára. Ànímọ́ ànímọ́ ni tajérò. A ó máa ní àníkún ire gbogbo ni o. Àwẹ̀já òun lẹjá wẹ òkun. Àwẹ̀já òun lákàn òun ló ń wẹ òkè. Bí a ti wọ agbami ọdún tuntun yìí, èmi àti ẹ̀yin òun la ó jọ wẹ̀ ẹ́ já. Ire gbogbo tó ń bẹ nínú ọdún yìí kò ní nù wá o. Rírọ̀ rírọ̀ òun ni tẹja àrọ̀. Ọdún yìí yóò rọ̀ gbogbo wa lọ́rùn gbẹdẹmukẹ o. Lágbára lọ́wọ́ Olódùmarè. Ọlákáyé ẹsẹ̀ kájà ògìgí lẹ̀gẹ̀lẹ̀gẹ̀ tí í ṣe ikọ̀ Olódùmarè. Ọlákáyé òun là á pe Ifá. Ẹsẹ̀ kájà òun là á pèsè ọ̀dàrà. Ògìgí lẹ̀gẹ̀lẹ̀gẹ̀ tí í ṣe ikọ̀ Olódùmarè òun là ń pẹ̀yìn ìyàmí àjẹ́. Èṣù ọ̀dàrà ní sàádùn. Ifá ní ṣe lékúté. Ìyá mi òṣòròǹgà òun ló ń bẹ lẹ́kù tó ń ṣepo. Wọ́n pa wọ́n pọ̀ ó dìmùlẹ̀. Wọ́n ní ẹni tó bá mọ ìdí rẹ̀ òun làwọn ó kókùn àjẹlé lọ́wọ́. Èmi Abíọ́dún Ọmọláwuyì àti gbogbo ẹni tó ń gbọ́ mi àti gbogbo ẹni tó ń wò mí, àwa ti mọ̀dí rẹ̀ lónìí o. Ẹ wá kókùn ajé wa, ẹ wá kó lé wa lọ́wọ́. Àádùn òun ló ní kí ọ̀rọ̀ èmi Abíọ́dún Ọmọláwuyì àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, gbogbo ojú tó ń wò mí, òun ló ní kọ̀rọ̀ wa ó dùn. Èmi Abíọ́dún Ọmọláwuyì mo wá ń ṣe ní ìwúre wípé ọ̀tá ò ní rí wa gbéṣe lọ́dún yìí o. Bí ojúmọ́ bá mọ́, ẹ jẹ́ á yin ọba Olúwa lógo. Ẹni tó jí tó pe Olódùmarè jẹ́rìí irọ́. Bírú wọn bá kú re, wọn ò ní sùn re. Adíá fún yangan tí ń bá gbadá sọ̀tá. Adíá fún agbada wọn ní kó rúbọ ó lè bá àrẹ́yìn yangan. Agbada ní ò rẹ́yìn yangan. Yangan ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń bá gbadá sọ̀tá. Agbada ní ò rẹ́yìn yangan. Èmi Abíọ́dún Ọmọláwuyì èmi ni wọ́n rẹ́yìn gbogbo àwọn ọ̀tá mi. Gbogbo ẹni tó bá ń bá mi sọ̀tá èmi ni wọ́n máa rẹ́yìn wọn o. Èmi ni wọ́n rẹ́yìn gbogbo wọn pátápátá. Gbogbo etí tó ń gbọ́ mi àti gbogbo ojú tó ń wò mí, àwa la ó máa rẹ́yìn gbogbo ọ̀tá tó bá ń bá wa sọ̀tá o. Ọmọ kékeré kì í mọ kékeré òrò rẹ̀. Àgbàlagbà kì í mọ kékeré òrò rẹ̀. Ọmọdé kì í mọ eṣinṣin àná. Àgbàlagbà wọn kì í mọ eṣinṣin àná.
kàìnkàìn tó bá báṣu wáyé ayé ní fìṣú sí lọ. Àwa ń la ó mọ jàkàrà gbogbo ọ̀tá wa o. Ọdọọdún ni sápó rúwé, ọdọọdún òun lè rù wá wà. Bó bá di níwòyí àmọ́dún tuntun òun la ó máa bára wa. Àwa dọkọ́ tuntun àgbéyẹ̀wò tuntun òun la ó máa bára wa. Ọláyímiká, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo olóore tó bá mi rìnrìn ọdún tó kọjá láì káàárẹ̀. Àyìnlá, mo mọ rírì tọkùnrin tóbìnrin yẹn pátápátá. Bí ó bá di ìwòyí àmọ́dún, ẹ ó ti lé sí i níre gbogbo. Àìkú òun ní pẹ̀kun ìwà, ọmọ rere òun ní ó pẹ̀kun ẹ̀yìn o. Lílé òun lọ máa yòó lé. Ikú ò ní gbàtaya tọmọ tọkọ lọ lọ́wọ́ yín o. Ọdọọdún òun là á bọ́mọ obì lórí àtẹ. Olódùmarè kò ní fi kú tó yáwọ́, kò ní fi pẹ nìkọ̀ọ̀kan yín o. Abẹ́rẹ́ ayé kò ní gún yín, tọ̀run ò sì ní wọ̀ yín lẹ́sẹ̀. Ìtẹ̀lẹ̀ yín kò ní bí ọmọ ará ayé nínú. Ọdẹ lọ̀gbẹ́, ọdẹ pẹran, ọdẹ pẹran òkété. Ikú yóò re yí kété o. Ọdẹ lọ̀gbẹ́, ọdẹ pẹran, ọdẹ pẹran ọ̀yà. Ìyà ò ní jẹ yín. Bẹ́ẹ̀ rìn síwá, bẹ́ẹ̀ bá rìn sẹ́yìn, ire ni yóò máa jẹ́ tiyín lọ́jọ́ gbogbo o. Ire ọ̀tún, ire òsì, dédé ìkòkò ní í ṣe. Kẹ́ ẹ bùrìnbùrìn, kẹ́ ẹ gbárí mú sìkìsíkí. Àwọn ará alẹ̀ wọn ò tún ti yín ṣe o. Aṣọ yìí tẹ́dùn àfifẹ́kùn, ayé kì í gbà á. Ayé ò ní gbaṣọ yìí lára yín o. Gbogbo irúmọlẹ̀ a tún ti yín ṣe o. Ẹni bá ní ẹ má ṣe ti yín nínú ayé, òfò òun ni gbá oríta ṣe. Àpáàdì kì í gbẹ́bọ fésù kó ròyìn àjò. Ẹ̀yin lẹ́ ó máa lo onítàn mọ́gbà. Ẹ ṣeun o, mo mọ rírò ohun tẹ́ ẹ ṣe fún mi. Èdùmàrè kò ní fi kú yà wá. Takẹsẹ ní í ṣe láwùjọ òwú, tó lógùn ṣẹ̀ṣẹ̀ ní í ṣe láwùjọ igi oko. Àbá tí alágẹmọ bá dá òun lò ságbà. Òòjọ́ laró má sọ, òòjọ́ òun làṣẹ ẹ̀tọ́ múlẹ̀. Ọjọ́ olúgbòǹgàgà tó bá fojú kan lé ayé, ọjọ́ náà ní fojú kan òde ọ̀run o. Ọjọ́ obìnrin bá fojú kan àlejò rẹ̀, ọjọ́ náà ò ní fún láṣọ. Àbá tí mo bá dá lónìí kàṣà iṣẹ́, àbá méjì oníwèrè ń jẹjẹ òun ló dá lọ́wọ́ Olódùmarè. Ó dábàá dúdú, ó ṣẹ. Ó dábàá pupa, ó ṣẹ. Ọjọ́ tí àkéréjùgbọ̀n tó bá tẹ egbò, ọjọ́ náà ò ní kànlẹ̀ pa. Gbogbo èrè tí mo wí lónìí yóò mọ yín o, nítorí tímọ́ òun lè tí mọ́ rí. Tìmọ́ onítẹ̀mọ́ àgbò, àtèkì mẹ́yẹ tì. Bí àrọ̀ bá kọ́lé tirẹ̀ tán, ṣe ní fi rọ̀. Mo fi rọ̀ síbi wípé yóò mọ yín lórí o. Torí bálẹ́bálẹ́ gbogbo ẹyẹ ní forí balẹ̀ fówìwí. Bí kòríkò bó bá ké nígbó, tigbó ti jù òun ní gbọ̀n rìrì. Àwíṣẹ òun ní tifá, àfọ̀ṣẹ onítọ̀rúnmìlà. Gbogbo èyí tí mo wí lónìí ó dàṣẹ o. Àṣẹ ògùnmọ̀ oníṣẹ láwùjọ ẹ̀fọ́, àṣẹ ìjímèrè níṣẹ láwùjọ ẹranko, àṣẹ olókoṣé oníṣẹ nínú oko, àṣẹ àdá olóńṣẹ lótùúfẹ̀, àṣẹ ó kan ṣoṣo òun náà ni òṣàlá ló fi keku lóṣèlú sùn. Àṣẹ ṣọṣọ ń bẹ lẹ́nu ṣọṣọ, àṣẹ kọ̀lọ̀bọ̀ ó ń bẹ lẹ́nu ìgbín. Kóṣẹkóṣẹ onítìlákọ̀ṣẹ. Bọ́mọdé bá mọṣẹ lọ́wọ́ wọn á ní kó ṣẹ. Bí àgbàlagbà bá mọṣẹ lọ́wọ́ wọn á ní kó ṣẹ. Gbà á báyìí òun làṣẹ dún. Èyí ẹ̀wí ayé bá wí, òun lẹ̀gbọ̀ ọ̀run gbà. Ṣàngó kì í kọhùn orógbó, òrìṣà kan kì í kọhùn obì, Ọbàtálá kì í kọhùn ṣẹ̀ṣẹ̀ fún, kòkòrò kéékèèké wọn kì í kọhùn ayítalẹ̀. Àṣẹ inú èmi Abíọ́dún Ọmọláwuyì, ó yá gbéraṣọ kó o papọ̀ mọ́tẹnu mi, kí gbogbo ohun tí mo wí lónìí kó máa ṣẹ bẹ́ẹ̀, kó máa rí bẹ́ẹ̀. Àyàmọ̀ bí Olúṣọlẹ̀ kọ́ ló bí ọká, àyàmọ̀ bí Olúṣọlẹ̀ kọ́ ló bí èrè, àyàmọ̀ bí Olúṣọlẹ̀ kọ́ ló bí Gùntèrè lọ́mọ. Èyí tí mo wí lónìí àrò ó rọ̀ mọ́ dandan ni. Àṣẹ kò ní ṣàìṣẹ o. Abíọ́dún ni mò ń jẹ́, bàbá mi òun ló ń jẹ́ Ọláwuyì. Mo kí yín ẹ káàbọ̀ sínú ọdún tuntun àti oṣù tuntun o. Ọdún yìí yóò tu gbogbo wa lára o. Ire o.